amọluta wa ti bara wa yi eyan afun wa si e mo pale mo o to din gbe ba pale mo tawon tin gwa won sare ba tun bo tan ko bo le ti se rai ingbe ba pale mo asiko ramadan na le mi awon eyan mo ro tan mo gbo wa si e awon imam shafi alquran na gbajumo awujo won aba won dupe lodo olohun so awujo ti wa awon eyin gbo wa si inu ramadan le mi won tun mo ro die le ma ri kini kan pre ramadan lecture kini kan ramadan lecture ko da wo gumo sala si awon odo be àwọn ọ̀dọ́ kan invite mi ládùúgbò kan yìí ní sọ̀bẹ̀ kí wọ́n náà lè mọ ẹgbọ́n kú tó báyìí wọ́n á wọ̀ wọ́n kí àwọn eléyìí kò tí ẹ̀ sáàyè ẹ bá rí wọn hàn èyí sí ẹlẹ́sìn kan tó múra kankan àwọn náà kàn wọ́n pé a ti rọ̀mọ̀dọ́ ní bàdé wẹ́ kí yẹn gbọ́ wà sí ó sì jẹ́ ramadan nìkan lè yí máa ń sí ṣé ní ramadan nìkan lè yẹ máa ń gbọ́ tọ́lọ́ ni ìdí táwọn àáfàá ló ṣe gbọdọ̀ palẹ̀mọ́ wà sí ilẹ̀ yorùbá ti wà nínú tán bá palẹ̀mọ́ rẹ̀ sáwọn dí ó dùn gbọ́ dáadáa torí àwọn rédíò ṣẹṣẹ wọn ọ̀rọ̀ náà náà mọ̀ gbọ́ orí di ṣẹṣẹ tó yẹ pé alukurari nìkan náà ń ké ńbẹ́ńbẹ́ ṣẹṣẹ tí wọ́n ti máa kà dífà nábì ńbẹ́ńbẹ́ àwọn ṣẹṣẹ tó yẹ pé barnabi ju ẹ̀kan mọ́ gbọ́ káwọn afákan mọ́ sọ̀rọ̀ ńbẹ́ tó pọ̀ jù bẹ́ẹ̀ nù pọ̀dákun orí rédíò ti wá bẹ́ẹ̀ bá sọ̀ra nínú ramadan gan ni wọ́n ti máa polówó in Jesus name we pray fún yín ìdí tá a ṣe gbọdọ̀ múra sọ̀rọ̀ àná ṣe ara àwọn àfáà tí wọ́n ti lọ àwọn tó jáwọn àlùfáà wa tán kọ́ àwọn àfáà wa táwọn àfáà wa ka àwọn tíra wọn wọn máa ń sọ àwọn àkọọ́lẹ̀ fún un wọn já mọ̀ pé ṣé rí tí ramadan bá dé báyìí àwọn tán já àwọn àfáà wọn ò tilẹ̀kùn lè kéwú kò sí àǹkọ́ máa ń kéwú mọ́ wọn ò tilẹ̀kùn halkọ́ kò sáà ń ṣe halkọ́ mọ́ wọn ò tilẹ̀kùn à ń ṣe wáàsí kò sáà ń ṣe wáàsí mọ́ wọn ò wá tilẹ̀kùn mọ́ rí ǹjẹ́ kí ló kù wọn mọ̀ kí alukur'an látàárọ̀ dalẹ́ wọ́n tún kí ìṣáà ìtàn láta lẹ́dà àárọ̀ alukur'an ní ẹ̀ mọ̀ bá ń di lọ́wọ́ wọn alimami shafi'i alayhi rahmatulah wọ́n ní tí ramadan bá dé ń gbọ́ bá pa gbogbo iṣẹ́ ti ọ̀sán kan odidi alukur'an kan ooru kan odidi alukur'an kan mọ̀ wò pé ṣé kò lágbára ìbá alukur'an ní bẹ lọ́wọ́ wa yìí ló náà ní gbogbo wa ni how many pages ni how many line ní bẹ nú ẹ̀ wọ́n máa ké kan tán láwọn dimọ́ gírífì tó rọ̀lẹ́ wọ́n ti padà yọ̀ kan wọ́n kí inú tán wọ́n tó ṣe ìbájú lẹ́yìn mọ́ gírífì wọ́n kí ẹ̀yìn ṣáà ìbáyìí wọ́n tún bẹ̀rẹ̀ wọ́n tún ké bọ́ọ̀ náà tí wọ́n ń sùn oorun wọn máa ń kéré nínú ramadan àmọ́ àwọn kan bẹ́ẹ̀ nu wa ramadan kẹ àtúnwá tara wa ọgbọ oorun sàárì ni dákun ń bọ́ lọ ti gbọ́ pé oorun sàárì ẹlòmí tí wọ́n bí nìké bóyá oorun sàárì wíyẹ̀ tún gba aládá mẹ́ ọ̀gbọ́ aládá o àwa lọ gbẹ̀ṣẹ́ o àmọ́ má sọ oorun sàárì ní sẹ́ ládá kó wá ní àyè fi wọ́n lẹ̀ wọ́n sọ oorun sàárì lọ́wọ́ ní ẹ àsìkò tá a dààmú ara wa fọlọ́hún lásìkò ramadan ọlọ́run fún wa ṣe olóore ṣe ń bẹ̀ àwọn àfáà tán ti lọ ọmọ tí wọ́n ń lò gbèsè ayé wọn nù wọ́n palẹ̀mọ́ lékéwú wọ́n palẹ̀mọ́ halkọ́ wọ́n palẹ̀mọ́ wà sí àmọ́ lùtà wa ti bára wa yìí ẹ̀yin àfọ̀hún wà sí ẹ̀ mọ́ palẹ̀mọ́ o tó ní gbẹ̀ bá palẹ̀mọ́ táwọn tí ń gbọ́ àwọn sàárè bá tún bọ́ tà ń kọ́ bó lẹ́ ti ṣe ra yìí àwọn ìmọ̀mù sáfì alukurari náà gbajúmọ́ àwùjọ wọn abáwọn dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run sọ̀rọ̀ àwùjọ ti wá àwọn èyí gbọ́ wà sí inú ramadan lẹ́mi wọ́n tún máa ń rọ̀ díẹ̀ lẹ́ẹ̀mọ́ rí kíníkan pre ramadan lecture kíníkan ramadan lecture kódà gbogbo mọ́sálásí àwọn ọ̀dọ́ bẹ̀ àwọn ọ̀dọ́ kan invite mi ládùúgbò kan yìí ní sọ̀bẹ̀ kódà wọn náà lè mọ ẹgbọ́n kú tó báyìí wọ́n á wò wọn kí sẹ́ni ramadan nìkan lè yẹ máa ń gbọ́ tọ́lọ́ ni ìdí táwọn àáfàá náà ṣe gbọdọ̀ palẹ̀mọ́ wà sí ilẹ̀ yorùbá ti wà nínú tán bá palẹ̀mọ́ rẹ̀ sáwọn dí ó dùn gbọ́ dáadáa torí àwọn rédíò ṣẹṣẹ wọn ọ̀rọ̀ náà náà mọ̀ gbọ́ odidi ṣẹṣẹ tó yẹ pé alukurari nìkan náà ń ké ńbẹ́ńbẹ́ ṣẹṣẹ tí wọ́n ti máa kà dífà nábì ńbẹ́ńbẹ́ àwọn ṣẹṣẹ tó yẹ pé barnabi ju ẹ̀kan mọ́ gbọ́ káwọn afákan mọ́ sọ̀rọ̀ ńbẹ́ tó pọ̀ jù bẹ́ẹ̀ nù pọ̀dákun orí rédíò ti wá bẹ́ẹ̀ bá sọ̀ra nínú ramadan gan ni wọ́n ti máa polówó in Jesus name we pray fún yín ìdí tá a ṣe gbọdọ̀ múra sọ̀rọ̀ àná ẹ dákun alukur'an gbogbo ẹni bá mọ̀ kí ẹni tí ò bá wá mọ̀ kí máa múra á ní àwọn yorùbá náà máa ń sọ̀rọ̀ ẹni àwọn àgbàlagbà láti gbọ́ wọ́n ní àti jìnnà àtòkèrè ńlọ lójú jíjìn tí máa ń gbé ẹkún sun ṣé àwọn tàbísírú ọ̀rọ̀ sẹ́dá tó mọ̀ pé ojú òun jìn òun yìí sábà ti sunkún omi yìí sì ṣe jáde ní ojú rẹ̀ pé àyàn kan wá kú tán sì nídìí kan sunkún bẹ̀ tóun bá ti dé sí màá báyìí ẹ̀rọ àwọn tó kù táwọn bá dẹnu náà wá ń bẹ̀ wọn lè bẹ̀rẹ̀ sí ní sunkún wọ́n sun náà nù àbúrò wọn mọ̀ pé tóun bá ní kóun ó débi kóun tó sun omi nìkan kóun ní jáde
o si le ma ide ri ekun sun owo ti wa gbe ti e lati si ma o ah ayo ti ibi ti sun ku ni bo gba ti o ba bi de ile epo nbe un omi o ti ma sun mo to si e gba ti o ba ide junction alhamdulillah omi o ti ma e so re mi ati e na ole ni wa ati sin lati ma pale mo bo lati ra lu qur'an ke nu ramadan suma awon atun ba mo yan kon ke ni kan ko ba tin ke alu qur'an o ma mo tara re mo eh o mi ke kai mo ka ni o suma awon ti o ko o suma awon o bere kan ko o bere o se wahala lori gbo be ko ro ba se wahala lori o ma eh olohun fun wa si aljanna se o